Sunday ni orúkọ mi. Mo jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Mò ń gbé ní ìlú Ìbàdàn. Mo ní ìmọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìjìnlẹ̀ èdè Yorùbá. Mò ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ èdè Yorùbá yóò ti tó bí ọdún 10 sẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo tún ní àwọn ọmọ tí mò ń kọ́ ní ẹ̀kọ́ ní orí rédíò tí mò ń kọ́ wọn ní ẹ̀kọ́ èdè Yorùbá. Fún ìdí èyí, àwọn ọmọ tí wọ́n wà ní òkè òkun tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, ó ṣe pàtàkì fún wọn láti kọ́ èdè Yorùbá àti láti jẹ́ kí wọ́n mọ èdè Yorùbá sọ. Torí pé èdè ó ṣe pàtàkì púpọ̀ fún àwọn ọmọ ẹ̀yà Yorùbá tí wọ́n ń gbé ní òkè òkun láti jẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n mọ èdè Yorùbá sọ. Bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ ọ́ kà, kí wọ́n sì mọ̀ ọ́ kọ kalẹ̀, kí wọ́n sì lè gbọ́ èdè Yorùbá. Torí pé èdè ṣe pàtàkì. Àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n gbọdọ̀ mọ pàtàkì èdè wọn sísọ. Fún ìdí èyí, inú mi yóò dùn tí ẹ bá lè kà mí yẹ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùkọ́ èdè Yorùbá tí yóò máa kọ́ àwọn ọmọ yín ní èdè Yorùbá. Ẹ ṣeun púpọ̀.